gbogbo wàhálà àwòrò sọ pé ìbálà àwọn sà àmọ́dún orí fún mi. Ó sọ fún mi o. Ó wàhálà àwòrò sọ pé ìbálà sà àmọ́dún orí fún mi o. Gbogbo wàhálà àwòrò sọ pé orí fún mi. Ẹ jẹ́ àpè fáánì bí gbogbo sí àwọn èrè lójú afẹ́rìn o. Àpáta kòrìyàwó ẹ̀fọ̀n lójú afẹ́fọ̀n gbogbo ẹlẹ́gbẹ̀rún babaláwo. Àpáta kò rán babaláwo ògbé lójú afún ìgbín. Ìjọ ti gbì ń jayé wọ́n ní kẹ́ni orúbọ wọ́n lọ́dún ọdún nílé yáyà so. Wọ́n ní kẹfọ̀n wọ́n arúgbó wọ́n lọ́dún ọdún nílẹ̀ fọ̀n ó yàtọ̀ náà. Àpáta kò rán babaláwo ògbé lójú afún pé. Ìgbé tí ń jayé rẹ̀ ní èlé koko bíi ike. Wọ́n ní kíjọ wọ́n arúgbó wọ́n lọ́dún ọdún nílé ọjàyé rẹ̀ nírọ̀wọ́. Orí ilé lété arọ̀jọ̀rọ̀jọ̀ ọmọ o. Àjàǹkólokòló kọ̀ fẹ́ kí tọwọ́ rẹ̀ ọbọ̀. Àwọn lọ́fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni ń jẹ. Bá fún ọ ní àlàkà ìṣúlẹ̀ lé ìjọ́nà làlà tí wọ́n fẹ́ yẹ tù méjì kan nítorí ajé. Ẹ̀kọ́ ni wọ́n ní kọ́ máa ṣe. Wọ́n tẹ̀kọ́ níbẹ̀ ó sì túbọ̀. Wọ́n gbé tutù ọ̀pẹ̀ ó tù ó. Òní mo orí bàtíbà mi kọ́ máa ṣẹ. Ọ̀la mojú bàtíbà mi kọ́ máa ṣẹ. Ọ̀túnla mojúbà kíbà ni kọ́ máa ṣẹ. Ẹ̀rìn ní mojúbà kíbà ni kọ́ máa ṣẹ. Àrùn ní mojúbà kíbà ni kọ́ máa ṣẹ. Ẹ̀fà ní mojúbà kíbà ni kọ́ máa ṣẹ. Èjé ní mojúbà kíbà ni kọ́ máa ṣẹ. Ìbàmí ìbà alágẹ̀ngẹ̀ sálé sálé. Ìbàmí alágẹ̀ngẹ̀ sálé sálé. Ìbàmí ìbà akínàjẹ̀ lásà bàbá. Akínàjà òní òun bẹ́ẹ̀. Akínàjà olórí kan. Akínàjà olójú kan. Akínàjà eléjì kan. Akínàjà onímú kan. Akínàjà oníhùnbẹ́. Akínàjà alápá kan. Akínàjà ẹlẹ́sẹ̀ kan. Akínàjà onígbogbo alọ́kanlọ́kan. Wọ́n ní èmi ló ṣe yín. Ẹ fi ń bọ́ Akínàjà lásà bàbá báwọn. Ìbálẹ̀ mi ló ṣe ń tẹ́ fi ń bọ́ Akínàjà lásà bàbá báwọn. Ìfọ̀ mo wí ìwọ̀n jẹ́ pọ̀ ní mèrè ń tẹ́lú. Mi là mú wí ìwọ̀n jẹ́ pọ̀ mẹ̀sìn ìdíkan o. Ìfá ní ìwọ̀n jẹ́ pọ̀ ọmọ ilé-ẹ̀kọ́ lọ́pọ̀ ọ̀hún ọjà dí. Ìwọ̀n jẹ́ pọ̀ ọmọ mọ̀láyé lọ́pọ̀ ọ̀hún ọjẹ́ kó. Ọmọ ọmọlẹ́ra ń lé ìwọ̀n jẹ́ lẹ́dún. Ìfá ìwọ̀n jẹ́ pọ̀ ọmọ òfìtì káàkiri ẹ̀kùn tí ń darí ìdán máa lé. Akínàjà wà kọ̀ kó lóhùn ọ̀ wáyé mọ́. Wọ́n ní bàbá dákun rọ̀ wá inú ní bí ọ. Asá ni àbí àjà ní. Àjà ni àbí asá. Dáfọ́rú gbójókòó kòkùn lọ́lọ́ rírà dálẹ́rú wálé. Ẹbọ ni wọ́n ní kó tún máa ṣe. Òní mojúbà kíbà ni kó tún máa ṣe. Ọ̀la mojúbà kíbà ni kó tún máa ṣe. Ọ̀túnla mojúbà kíbà ni kó tún máa ṣe. Ẹ̀rìn ní mojúbà kíbà ni kó máa ṣe. Àrùn ní mojúbà kíbà ni kó máa ṣe. Ẹ̀fà ní mojúbà kíbà ni kó máa ṣe. Èjé ní mojúbà kíbà ni kó máa ṣe. Ìbàmí ìbà alágẹ̀ngẹ̀ sálé sálé. Ìbàmí ìbà alágẹ̀ngẹ̀ sálé sálé. Akínàjà lásà bàbá. Akínàjà oníhùnbẹ́. Akínàjà olórí kan. Akínàjà ìlétí kan. Akínàjà alápá kan. Akínàjà onígbogbo alọ́kanlọ́kan. Fani èmi ló tún ṣe yín. Tẹ́ ẹ fi ń bú Akínàjà lásà bàbá báwọn. Fáwọn mi ń wọ ọ̀jẹ̀bọ̀ ní eré ń tẹ́. Ìlànà ọ̀jẹ̀bọ̀ mẹ́sìn òjìká o. Fáwọn ọ̀jẹ̀bọ̀ ọmọ mo lẹ́kọ̀ọ́ lọ́pọ̀ ń ọjà dí. Fáwọn ọ̀jẹ̀bọ̀ ọmọ mo láti lọ́pọ̀ ń òjẹ́ kó. Ọmọ mo lẹ́rẹ̀ ń lé ń ọ̀jẹ̀rẹ̀ dún. Ọ̀rùnmílà ń ọ̀jẹ̀bọ̀ ọmọ òkìtì káàkiri ẹ̀kùn fún karùn-ún tó máa lé. Akínàjà wà kọ̀ ọlọ́run ọ̀ wáyé mọ́. Sọ́sọ́ ní bàbá dákùnrọ̀ wọ́n nínú ní ń bí ọ. Ó ní ẹ̀kún tó ní bàbá dákùnrọ̀ wá inú ní ń bí ọ. Ìjọba ni wọ́n lọ rè ké sí àwọn òkiri máa kí sí. Àwọn olú ọ̀run nílà sí àfọ̀ ọ̀run náà ìjọba ń tọ̀ bọ̀ àṣáyé. Ẹ̀kẹ́ra wọ́n ní kó bẹ̀rẹ̀ bọ́lá wọ́n ní kó máa ṣe. Wọ́n ní kí wọ́n tọ́jú ìwé ọ̀dúndú. Wọ́n ní kí wọ́n tọ́jú ìwé kẹtẹ̀ wó. Wọ́n ní kí wọ́n tọ́jú ìwé rírí. Wọ́n ní kí wọ́n tọ́jú ìwé ọyọ́. Wọ́n ní ọyọ́ ló ní kí ní òrí ọyọ́ ifá. Ẹ̀kún sọ́sọ́ ní bàbá dákùnrọ̀ wá inú ní ń bí ọ. Ìsòkiri máa kí sí. Ẹ̀làrọ̀ mọ̀mọ̀rọ̀ o. Ẹ̀làrọ̀ wá wá àjẹkù. Ẹ̀làrọ̀ wá wá àjẹjá. Òkiri máa kí sí. Olówó ẹ̀lànà mọ̀rọ̀ o. Ẹ̀làrọ̀ wá kan wá àjẹyẹ. Ẹ̀làrọ̀ wá kan wá àjẹrán. Ẹ̀làrọ̀ wá wá àjòbí kan wá mutí. Òkiri máa kí sí. Olówó ẹ̀lànà mọ̀rọ̀ o. Ẹ̀làrọ̀ wá kan wá jèwó ní awo. Òkiri máa kí sí. Olówó ẹ̀lànà mọ̀rọ̀ o. Sálámà mọ̀mọ̀rọ̀ o. Olówó ẹ̀lànà mọ̀rọ̀.
ẹgbẹ́ onífá.